jọjọ lórí ayé mi, oore ààbò lórí mi, lórí gbogbo ẹbí mi pátá. Ó ṣé bàbá, wá gba ìyìnbọn ọpẹ́ mi. Tí n bá ní ká oore rẹ, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, oore rẹ pọ̀ jọjọ lórí ayé mi, oore ààbò lórí mi, lórí gbogbo ẹbí mi pátá. Ó ṣé olóore, wá gba ìyìnbọn ọpẹ́ mi. Bàbá mi mọ́ ẹlẹ́rù ni ìwọ ló fẹ́ tọ́ sí, wá gba ìyìnbọn ọpẹ́ wa. Bàbá mi mọ́ ẹlẹ́rù ni arúgbó ọjọ́, àlàáfíà jọ̀bọ̀. Olúwa ìwọ ni láti gbà gbogbo ògo, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa ìwọ ni ó yẹ, ni ó yẹ. Olúwa ìwọ ni ó yẹ, ni ó yẹ láti gbà gbogbo ògo, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa ìwọ ni ó yẹ, kábíyèsí o, kábíyèsí o. You are the Lord of heaven and the earth. Kábíyèsí o, kábíyèsí o. Arúgbó ọjọ́ gba ọpẹ́ wa. Amen. Alágbára gíga gíga gba ìyìn wa. Amen. Ìwọ ni lánàá, ìwọ ni lónìí, ìwọ ni títí ayé ẹ̀ ní pẹ̀kú. Gba ọpẹ́ wa, gba ìyìn wa. A ó máa yìn ọ́, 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 a ó máa yìn ọ́. Ògo ni fún orúkọ rẹ. Hallelujah. Ògo ni fún orúkọ rẹ. Hallelujah. Ògo ni fún orúkọ rẹ. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus. Ẹ jẹ́ ká kí hallelujah méje níbi gbogbo tó ti ń gbọ́ mi. Ó yá, 1 to go. Hallelujah, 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 hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó kà wáyé ní ìjẹ́jọ́ lórí ìkànnì Káyà rédíò ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana. Níbẹ̀ náà la wà nínú ètò Ọlọ́run Apedahun, níbi tí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, níbi tí a ti ń gbàdúrà fún ata sì ń gbàdúrà fún ara wa. Ẹnìkan máa ṣàmì níbi gbogbo tó ti ń gbọ́ mi, etí tí o fi ń gbọ́ mi kò ní fàyà. Amen. Èmi sọ lórúkọ Olúwa, etí ìgbọ́ rẹ mo ní kò ní di. Amen. Etí ìgbọ́ rẹ mo ní kò ní fàyà. Amen. Bẹ́ẹ̀ ló máa rí. Amen. Jésù Olúwa wa. Amen. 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 Jesus name. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Sakaraya orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlógún, chapter 1 verse 18. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Bíbélì sọ. Yes. Mo sì gbé ojú mi sókè. Yes.
mo sì rí kíyèsí ìwo mẹ́rin mo sì sọ fún áńgẹ́lì tí ó ń bá mi sọ̀rọ̀ pé kí ni ìwọ̀nyí ó sì dá mi ní ohùn pé àwọn wọ̀nyí ní ìwo tí ó ti tú Júdà Ísírẹ́lì àti Jerúsálẹ́mù ká. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Arákùnrin àti arábìnrin, ohun tí mo fẹ́ bá wa sọ lónìí nípasẹ̀ ìtọ́ni ẹ̀mí mímọ́, òun náà ni gbogbo agbára tí kì í fẹ́ kí ayé ènìyàn kó gbérí, agbára àti ẹ̀mí atúnidá. Màá sọ díẹ̀ pẹ̀lú àwọn àṣírí tí ẹ̀mí mímọ́ fi sí mi lọ́kàn. Nínú ìwé Àìsáyà orí kìíní ẹsẹ̀ 18 tí a kà yẹn, nínú ìwé Sakaraya, wòlíì Olúwa ni bàbá Sakaraya, a mú lọ nínú ìran ìjìnlẹ̀, áńgẹ́lì sì bá a pàdé lójú oorun rẹ̀, ó bá áńgẹ́lì yìí pàdé. Ó ní mo gbé ojú mi sí òkè, mo sì rí áńgẹ́lì. Ó ní áńgẹ́lì yìí ó wá fi wọ̀n mí ìwo 4. Ó lọ wá béèrè lọ́wọ́ áńgẹ́lì pé kí ni ìtumọ̀ àwọn ìwo wọ̀nyí? Áńgẹ́lì wá wí fún pé àwọn ìwo tí ìbá ti tú Júdà, Jerúsálẹ́mù àti Ísírẹ́lì ká, kí wọ́n máa bàa lè gbé orí wọn sókè. Ìwo 4, Ọlọ́run tún wá fi áńgẹ́lì Olúwa tún fi àwọn gbẹ́nàgbẹ́nà 4 kan wọ̀n mí. Yes. Olúwa sì fi gbẹ́nàgbẹ́nà 4 kan wọ̀n mí. Ọlọ́run sì fi gbẹ́nàgbẹ́nà 4 kan wọ̀n mí. Nígbà náà ni mo wí pé. Kí ni àwọn wọ̀nyí wá ń ṣe? Ó sì sọ wípé. Àwọn wọ̀nyí ni ìwo tí ó ti tú. Júdà ká. Tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò fi gbé orí rẹ̀ sókè. Hallelujah. Hallelujah. Gbẹ́nàgbẹ́nà, àwọn là ń pè ní àwọn agbẹ́èrè, ṣùgbọ́n mo bá wa sọ̀rọ̀ nínú ẹ̀mí, àwọn náà là ń pè ní ẹ̀mí atúnidá. Àwọn ni ẹ̀mí tó ń tẹrí ènìyàn bá, tí kàn kì í jẹ́ kí ènìyàn kó gbé orí sókè. Àwọn wọ̀nyí náà ló ń lo ìwo òkùnkùn láti bà ayé ènìyàn jẹ́, láti tú ayé ènìyàn ká. Mo gbàdúrà fún ẹnìkan lórí ìkànnì yìí, níbikíbi tí o ti ń gbọ́ mi, gbogbo agbára tó ń lo ìwo òkùnkùn lórí ayé rẹ, gbogbo agbára tó ń lo ipá àti agbára òkùnkùn lórí ayé rẹ, gbogbo agbára tó gbé ara rẹ kalẹ̀ bíi gbẹ́nàgbẹ́nà láti tú ayé rẹ dá àbí láti fẹ́ tú ayé rẹ ká, mo pa á ní àṣẹ gẹ́gẹ́ bí àpọ́sítélì Olódùmarè, agbára yẹn lórúkọ Jésù kó ṣègbé sọnù. Amen. Agbára yẹn mo ní kó ṣègbé sọnù. Amen. The mighty name of Jesus. Ìwo 4. Ìwo tí a sọ yìí, àwọn ẹranko ilé a máa ní ìwo, ẹranko inú igbó a máa ní ìwo, ṣùgbọ́n ìwo ẹranko kọ̀ọ̀kan ó ní iṣẹ́ kankan tí wọ́n ń fi ṣe. Ẹranko ilé, àwọn ẹran ìdérègbè tí a ń sìn nínú ilé, àwọn òkùnkùn wọ́n máa lo ìwo wọn láti fi ṣe iṣẹ́ àfọ̀ṣẹ òkùnkùn. Wọ́n máa lo iṣẹ́ àfọ̀ṣẹ òkùnkùn yìí láti fi sàsí ènìyàn. Gbogbo alamorú ìwà tí ẹranko inú ilé máa ń hù. Ẹni tí wọ́n bá fi ìwo ẹranko ilé ṣiṣẹ́ àfọ̀ṣẹ tó fi ṣe èpè fún irú ẹni bẹ́ẹ̀, ìwà jàgídíjàgan, àìgbọràn, kò lè kúrò ní ayé ẹ̀. Nítorí pé
bí ẹ bá lé ẹran ilé níbì kan sìn káì kẹ́ tó pajúdé ó ti tún padà síbẹ̀ wọ́n ń gbọ́ràn. èmi sọ lórí ìkànnì yìí gbogbo èyí tí a fi ìwo ẹranko ilé ṣépè fún bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ lórúkọ Jésù èpè yẹn kó padà sórí elépè. Amen. Jesus name. Àfọ̀ṣẹ èpè yẹn kó padà sórí aláfọ̀ṣẹ. Amen. In the mighty name of Jesus. Ẹranko inú igbó ìwo rẹ̀ wọ́n máa fi ń ṣe iṣẹ́ òkùnkùn láti ṣe èpè fún ènìyàn. Wọ́n pè ẹranko ní àgùnrín, wọ́n pè kan ní ìgalà, wọ́n pè kan ní ràkúnmí, wọ́n pè kan ní màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n máa ń fi àwọn ìwo ẹranko wọ̀nyí wọ́n fi ń ṣiṣẹ́ ohun tí wọ́n ń pè ní àyájọ́, wọ́n fi ń ṣiṣẹ́ ohun tí wọ́n ń pè ní èmú, wọ́n fi ń ṣiṣẹ́ ohun tí wọ́n ń pè ní olúgbòhùn, wọ́n fi ń ṣiṣẹ́ ohun tí wọ́n ń pè ní máyẹ̀hùn, wọ́n fi ń ṣiṣẹ́ ohun tí a bá wí fọ́gbọ́ wọ́n lòun náà lọ́gbọ́n ń gbọ́. Gbogbo tí wọ́n fi àwọn ìwo yìí ṣe iṣẹ́ òkùnkùn jù bẹ́ẹ̀ lọ wọ́n fi ń tú ayé ènìyàn ká, wọ́n fi ń ba ayé ènìyàn jẹ́. Gbọ́ ìwọ ọkùnrin yìí, ìwọ màmá yìí, àǹtí bùrọ̀dá, gbogbo tó ti fi ìwo òkùnkùn àti ẹranko ṣe lórí ayé rẹ nípa tí máyẹ̀wò àti àfọ̀ṣẹ àti olúgbòhùn lórúkọ Jésù kó máa já sí asán. Àmín Jésù, in Jesus name. Lọ́wọ́ agbára ẹ̀mí gbẹ́nàgbẹ́nà, lọ́wọ́ agbára atúnidá, ọ̀run já ọgbà, ọ̀run já ọgbà, ọ̀run já ọgbà, ìní màsà dáàdì àkàfà, ọ̀run já ọgbà, ó tú ọ sílẹ̀, ó tú ọ sílẹ̀, ó tú ọ sílẹ̀, ó tú ọ sílẹ̀, ọ̀run tú ọ sílẹ̀. In the mighty name of Jesus. Kí ẹnikẹ́ni má bàa gbé orí sókè. Oore ọ̀fẹ́ àti àánú ní ìlú Jerusalem rí gbà nítorí wípé iṣẹ́ òkùnkùn ni láti tú Jerusalem ká, ṣùgbọ́n Ọlọ́run ni ó gbà. Bíbélì sì wípé ìlú tí a tẹ̀dó sórí òkè tí kò lè farasin nílùú Jerusalem. Tó bá jẹ́ wípé ìmọ̀ òkùnkùn ṣẹ lórí Jerusalem, àwọn àlùfáà, àwọn kìrìsìtíẹ́nì àti àwọn tó wù nínú ọkàn wọn ní máa lọ sí Jerusalem pé àwọn náà fẹ́ lọ wo, àwọn fẹ́ lọ visit, wọ́n fẹ́ lọ gbàdúrà nílùú Jerusalem. Ṣùgbọ́n Ọlọ́run tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣẹ láti tú ìlú yẹn ká. Bẹ́ẹ̀ náà ni ayé tìrẹ arákùnrin àti arábìnrin. Ogun wà, òkùnkùn wà, àfọ̀ṣẹ wà, máyẹ̀hùn wà, olúgbòhùn wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti tú ayé ènìyàn ká. Ọ̀pọ̀ ló wá rìn ní abẹ́ gbogbo ohun tí à ń sọ wọ̀nyí tó jẹ́ pé ayé wọn ti túká. Mo sọ lórúkọ Olúwa, agbára tó tú ayé rẹ ká, agbára tó ń pinnu láti tú ayé rẹ ká, ọkọ rẹ, ọmọ rẹ, aya rẹ, mo sọ bí àpọ́sítélì Olódùmarè, agbára yẹn kó gbiná sọnù. Mo gbé ọwọ́ ìpè sí orí, agbára yẹn kó gbiná sọnù. Láti òní lọ gbogbo tí a ń pè ní ìfibú ègún àti ogun èyí tí ń rìn pẹ̀lú ìwọ òkùnkùn lórí ayé rẹ, lórí ìgbà àti àkókò, lórí márèjì, lórí iṣẹ́ rẹ, lórúkọ Jésù kó gbiná sọnù. Ayé rẹ ò ní rìn nínú òkùnkùn mọ́, ayé rẹ ò ní rìn nínú òkùnkùn mọ́, òkùnkùn ò ní rí ṣẹ́nu ayé rẹ mọ́. Bíbélì wípé gbẹ́nàgbẹ́nà mẹ́rin àwọn agbára ẹ̀mí atún ayé ẹni dá, wọ́n á gba ògo lọ́wọ́ ènìyàn, wọ́n á gbé ogun lé èèyàn lọ́wọ́, wọ́n á gbé ogun lé èèyàn lọ́wọ́, wọ́n á gba àyànmọ́ ògo kúrò lọ́wọ́ ẹni. Mo sọ lórúkọ Olúwa, gbogbo agbára tó ní kó máa jagun tó gba ògo lọ́wọ́ rẹ lórúkọ Jésù, iná Olúwa kó ṣe wọ́n mọ́ṣẹ́, iná Olúwa kó jó wọn run, ó máa rí ògo rẹ lò. Yes, mọ́mí ẹ̀ kà síwájú. Nígbà náà ni mo wí pé kí ni àwọn wọ̀nyí. Nígbà náà
ni bàbá wòlíì Ẹ̀sìkáyà sọ fún áńgẹ́lì Olúwa kí ni àwọn wọ̀nyí àwọn gbẹ́nàgbẹ́nà mẹ́rin wọ̀nyí kí ni wọ́n wá ṣe. Yes. Ó ti sọ wípé. Ó wípé. Àwọn wọ̀nyí. Ìwo tí ó tú Júdà. Yes. Tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò fi gbé orí rẹ̀ sókè. Tí ẹnikẹ́ni kò sì gbé orí sókè. Ṣùgbọ́n. Ẹgbọ́n sà ọ̀rọ̀ kan náà sọ tó di ègún àti ogun níbi ibi tó ti lọ́kọ mà. Ọ̀rọ̀ kan náà sọ tó di ègún àti ogun ní ilé bàbá àti ilé ìyá rẹ̀. Ọ̀rọ̀ kan ni wọ́n sọ sí ayé ẹni tó ń gbègbè ayé rádaràda tó di ogun sínú ayé rẹ̀. Ìyẹn ni wípé ọ̀rọ̀ kan òun náà ló sọ tí ẹnikẹ́ni ò lè gbórí sókè nínú ẹbí yẹn. Gbogbo ọ̀rọ̀ òkùnkùn, ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ àfọ̀ṣẹ, ọ̀rọ̀ máyé gbólóhùn èyí tí wọ́n ti sọ sí ayé rẹ̀, sí iṣẹ́ rẹ̀, sí ìṣẹ̀dá, sí márèjì rẹ̀, sí ọmọ rẹ̀, sí ọkọ rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe Jésù Kristi ó yá kó gbẹ́rù ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ àfọ̀ṣẹ ọ̀rọ̀ Ọlọ́run kó gbé mi. Ọ̀rọ̀ máyẹ̀hùn ọ̀rọ̀ Ọlọ́run kó gbé mi. Gbogbo ọ̀rọ̀ láti inú ìwọ òkùnkùn sí ayé rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kó gbé mi. Akọ wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Mo pa á ní àṣẹ ọ̀rọ̀ tí í ṣe Jésù Kristi lórúkọ Jésù ó yá kó gbé mi. Mo ní kó gbé mi. Mo ní kó gbé mi. Bó ṣe máa rí nìyẹn. Yes mọ́mì kí ló sọ? Ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n wà láti dẹ́rù bà wọ́n. Láti dẹ́rù bà wọ́n. Láti lé ìwo àwọn orílẹ̀-èdè jáde. Ìyẹn ni wípé wọ́n ti fi ogun pinlẹ̀ ẹ̀rù sínú ayé rẹ̀. Má gba ogun láàyè. Má gba ogun láàyè. Tó bá sọ pé o ti ń gbàdúrà máa gbà á. Sórí ọjọ́ kan náà ni o. Ọjọ́ kan náà ni o. Ọ̀la rẹ náà ni o. Ọjọ́ kan ni ọ̀la rẹ o. Ọ̀sẹ̀ kan ni ọ̀sẹ̀ rẹ o. Ọdún kan ni ọdún rẹ o. Àwọn áńgẹ́lì Ọlọ́run sọ fún Sarah wọ́n ní ìwòyí àmọ́dún ọdún kan náà fún o. Nígbà tó dẹ̀ pé ọdún kan náà gẹ́rẹ́gẹ́ ọ̀la wọn mà dé. Tiẹ̀ náà lè jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀, tiẹ̀ lè jẹ́ oṣù tó ń bọ̀, tiẹ̀ lè jẹ́ èní, tiẹ̀ lè jẹ́ ọ̀la. Gbọ́ àsọtẹ́lẹ̀ yìí ọ̀la rẹ fún ìṣerere kò ní yẹ̀. Ọ̀la rẹ fún ìṣerere kò ní yẹ̀. Ọlá ìgbéga rẹ kò ní yẹ̀. Gbogbo agbára tó lò máa tú ayé rẹ ká. Gbogbo agbára tó lò máa fi ogun tẹ́tí ayé rẹ. Gbogbo agbára tó lò máa fi ogun dẹ́rù bà ọ́. Iná Olúwa ṣáájú Olúwa. Ó yá iná kó jó wọn run bẹ́ẹ̀. Ní ìparí kí ló ṣẹlẹ̀? Yes. Láti dẹ́rù bà wọ́n. Láti dẹ́rù bà wọ́n. Láti lé ìwo àwọn orílẹ̀-èdè jáde. Ìyẹn ni wípé wọ́n fẹ́ gbin ẹ̀rù sínú ayé rẹ. Wọ́n ti fi ogun gbin ẹ̀rù sínú ayé ẹlòmíràn. Wọ́n ti gba àlàáfíà lọ́wọ́ ẹlòmíràn. Wọ́n gbé àìsàn lé lọ́wọ́. Ẹ̀rù wa ń bà pé ṣé kì í ṣe àìsàn yìí ló máa pa òun báyìí. Gbọ́ bó bá wà ní ipò àìsàn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ yìí. Agbára Ọlọ́run ẹ̀rù ẹ̀ṣẹ̀ kó lè jáde nínú ayé rẹ̀. Ọlọ́run tí mo gbójúlé tí mo gbẹ́kẹ̀mí lé. Gbogbo tí a ń pè ní ẹ̀rù ẹ̀ṣẹ̀. Ẹ̀mí mímọ́ kó ti jáde nínú ayé rẹ̀. Ẹ̀mí mímọ́ kó ti jáde nínú ayé rẹ̀. Ẹ̀mí mímọ́ kó ti jáde nínú ayé rẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Yes. Láti lé ìwo àwọn orílẹ̀-èdè jáde. Yes. Tí wọ́n gbé ìwo wọn sórí ilẹ̀ Júdà. Yes. Láti tú ká. Gbọ́ má gba ogun láàyè láti gbilẹ̀ nínú ayé rẹ̀. Má gba ogun láàyè láti ní ibùjókòó nínú ayé rẹ̀. Má gba ẹ̀rù láàyè láti ní ibùjókòó nínú ayé rẹ̀. Ìwọ ni kò dìde kó ṣe nǹkan mẹ́rin wọ̀nyí. Ohun àkọ́kọ́ tó máa ṣe wá Ọlọ́run rí torí pé òun ni ẹlẹ́dàá rẹ̀. Ìwé Àìsáyà 43 verse 1 gbọ́ nǹkan tó sọ. Àìsáyà 43
Isaiah 43 verse 1. Yes. Ṣùgbọ́n nísinsìnyí báyìí l'Olúwa wí, Ọlọ́run tí ó dá ọ, Jákọ́bù, ìwọ màmá yìí, ìwọ bàbá tó ń gbọ́ mi, báyìí ni Olúwa wí, Ọlọ́run tí ó mọ̀ ọ́, Ọlọ́run tó mọ̀ ọ́. Yes. Má bẹ̀rù. Gbọ́, má bẹ̀rù, ṣàwárí Ọlọ́run. Tó o bá ti ní Ọlọ́run tó dá ọ, tó o bá ti ní Ọlọ́run tó mọ̀ ọ́, tó o bá ti ní Ọlọ́run tó mọ̀ ọ́, ó ti tán. Ìwọ ọmọ Ọlọ́run, má bẹ̀rù. Yes. Nítorí tí mo ti rà ọ́ padà. Ọlọ́run ní kí n sọ fún ọ pé òun Ọlọ́run ti rà ọ́ padà. Yes. Wọ́n ti pè ọ́ ní orúkọ rẹ. Bẹ́ẹ̀ la sì fún ọ ní orúkọ tuntun. Èmi ni ìwọ. Gbọ́, Ọlọ́run ní kí n sọ fún ọ, èmi ni mo dá ọ, tí èmi ni ìwọ. Ìyẹn ni pé ọmọ Ọlọ́run ni ọ́. Má gba ẹ̀rù láàyè. Ṣàwárí Ọlọ́run, ní Ọlọ́run, máa ké pé. Olórin kan wípé ké pé bàbá yóò sì gbọ́, ké pé bàbá yóò sì gbọ́, alágbàwí ẹ̀dá, ké pé bàbá yóò sì gbọ́. Ìwọ ló tí ké pé, lóòótọ́ ló ń gbàdúrà, ó tí gbàdúrà dúdú ẹ̀. Ipa mẹ́ta làdúrà. Bọ́ bá ti ké pé Ọlọ́run, wàá ké pé, wàá gbàdúrà, wàá tún gbàdúrà, wàá tún gbàdúrà. Ọ̀nà mẹ́ta ni. Adẹ̀gbọ́, ohun kejì tó máa ṣe ní Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Bíbélì wípé máa wo Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ rẹ. Kò sí ohun tó lè dé bá ọ ní kó máa wò. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn wà ní lórí òkun nínú ọkọ̀, ìjì dé. Bíbélì pé ìjì náà ní ìjì Írákùlù. Ṣùgbọ́n Jésù wà nínú ọkọ̀, ó ń wò, ó ń sùn, kò tiẹ̀ bìkítà, kò tiẹ̀ wọ́rì. Àwọn ọmọ wa lọ bá ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n ní rábì, ìyẹn ni pé olùkọ́, àwa ìbá ṣègbé, ó tilẹ̀ bìkítà. Ṣùgbọ́n Jésù wípé kí ìjì kó dákẹ́ dúró. Ọ̀rọ̀ jáde láti òkè, àṣẹ tẹ̀lé, ìjì sì dákẹ́ dúró. Nítorí wípé wọ́n rí Kristi, wọ́n ní Kristi, wọ́n fi ọ̀rọ̀ wọn lọ Kristi. Wọ́n lọ ṣàwárí Kristi, wọ́n lọ ní Kristi. Wàá rí wípé gbogbo ẹ̀rù, gbogbo ìjì, gbogbo ogun, èyí tí ogun ń gbé dìde, tí àwọn oníwò ń gbé dìde, tí àwọn atúnidá ń gbé dìde, ó máa dákẹ́jẹ́. Mo gbàdúrà fún ẹnìkan bí àpọ́sítù Olódùmarè tó ń gbọ́ mi nínú ìkànnì yìí, Káyà rédíò, lórúkọ Jésù. Gbogbo tí a ń pè ní ìjì, gbogbo tí a ń pè ní ogun, torí pé o gbà láti ní Kristi lónìí, lórúkọ Jésù kó dákẹ́ dúró láyé rẹ̀. Ó kẹ́ta rẹ̀, ìwọ fúnra rẹ̀ wá gbé ìgbé ayé àlàáfíà, gbégbé ayé ìwà mímọ́, má fi ogun àfọ́fà jẹ ara rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ogun àfọ́fà òun ló di ogun sínú ayé wọn, tó dẹ́rù bà wọ́n. Ṣé ẹni tí ó mú ọwọ́ òyìnbó, àwọn olórí funfun tó gé, àwọn tá à ń pè ní àfin, tó lọ rí mọ́lẹ̀ sínú oko kòkó bẹ̀rẹ̀ sí ní ó ń so, à ń lo ẹ̀jẹ̀ àfin, à ń lo ọwọ́ àfin ṣiṣẹ́ oko, iṣẹ́ oko ń gbẹ̀rú. Bàbá yẹn pẹ́ títí orówó jayé, orówó lọ́mọ lọ sílé ìwé, àwọn lọ yunifásitì, wọn lọ sílùú òyìnbó. Ṣùgbọ́n nígbà tó kú tán, àfọ́fà bàbá yìí ó di ègún sórí àwọn ọmọ rẹ̀. Àwọn ọmọ ń lọ sílé ìwé, wọ́n ń lásídẹ̀ǹtì, wọ́n ń kú. Eléyìí tó lọ sílùú òyìnbó, wọ́n dá padà. Eléyìí tó lọ sí yunifásitì, ó di ẹni tó ń roko káàkiri àdúgbò. Kò sí nǹkan tó gbé nínú àwọn ọmọ rẹ̀ nítorí àfọ́fà tó di ègún. Mo sọ lórúkọ Olúwa, agbára àfọ́fà rẹ̀, èyí tó ti fọwọ́ fà, tẹ́mi náà ti fọwọ́ fà, tó lè fẹ́ di ègún, tó fẹ́ di ogun sí ayé wa lónìí, àánú Ọlọ́run ó gbà wá lọ́wọ́ ẹ̀. Amen. Jesus name. So arákùnrin àti arábìnrin, ṣe ni kò kíyè sára. Má gba àrékérekè àti àfọ́fà Sátánì láàyè nínú ayé rẹ̀. Kíyè sára,
gbogbo tó o bá ń ṣe kíyèsára gbégbé ayé wà mímọ́ sá fún ọtí mímu sá fún oògùn ṣíṣe sá fún àgbèrè sá fún jìbìtì sá fún ìjà sá fún wàhálà sá fún gbogbo tí a ń pè ní ìwà ìríra. Ìkẹrin rèé wá gbé ìgbé ayé aládùá. Kò gbégbé ayé aládùá, fi ayé rẹ sí Ọlọ́run, fi owó rẹ sí Ọlọ́run, fi iṣẹ́ rẹ sí Ọlọ́run, ọkàn rẹ kò fi sí Ọlọ́run. Ohun tí o ní gẹ́gẹ́ bí ohun ìní ìwọ kọ́ ló ní, Ọlọ́run ló ní. Abíọ́lá dà, ohun tó ní dà. Àwọn ọmọ wà láyé, ogun rẹ̀ dẹ̀ ń run lójú àwọn ọmọ. Abacha dà, ohun tó ní dà. Àwọn ọmọ wà láyé, ogun Abacha ń run lójú rẹ̀. Ohun tí o ní yẹn kì í ṣe tirẹ̀ o, àfi sí ìkáwọ́ rẹ̀ ni fún ìgbà díẹ̀. Gbogbo ilé làwọn ọmọ ti tà tán. Ilé tó kọ́ yẹn tí bàbá wọn kọ́ tó ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ gbogbo ẹ̀ náà ti tà tán. Gbogbo ọ̀rọ̀ tí ènìyàn ní gbogbo ẹ̀ làwọn ọmọ ti tà tán nítorí pé àwọn náà ní ayé tiwọn láti gbé. Báwọn náà ṣe tà tó tún fi ń ra nǹkan míì, àwọn náà fi kíní yẹn sílẹ̀, ọmọ tiwọn náà tún tà. La fi ń sọ pé Olúwa ló ní ilẹ̀, kò sẹ́ni tó ní ilẹ̀. Generation mẹ́rin márùn mẹ́fà méje mẹ́wàá wọ́n lè lo ilẹ̀ kan, kò sẹ́nìkan tó lè lo ilẹ̀ kan títí generation rẹ̀ kò possible. Bí ìran méjì ò ta, ìran kẹta máa ta. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ohun tó o bá ní fi ṣiṣẹ́ fún Ọlọ́run. Kó fi ṣe ìrúbọ iṣẹ́ fún Ọlọ́run. Fi ọkàn rẹ, ayé rẹ fi sí Ọlọ́run. Owó rẹ fi sí Ọlọ́run. Bó o bá ní ilé tó ní ilẹ̀ fi ṣiṣẹ́ fún Ọlọ́run. Láti inú ọkàn rẹ kẹ́nikẹ́ni má mú ọ lágídí. Wàá dẹ̀ máa ní sí i. Á dẹ̀ dá fún ọ. Ogun máa ṣẹ́. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ ti ká wọ Sakaraya. Orí kẹrin ẹsẹ̀ keje mo fẹ́ gbàdúrà fún wa mẹ́. Yes. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìwé Sakaraya. Orí kẹrin. Ẹsẹ̀ ìkeje. Orí kẹrin ẹsẹ̀ ìkeje. Ta ni ìwọ òkè ńlá? Gbọ́, ta ni ìwọ òkè ńlá? Ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábẹ́lì. Ó máa di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábẹ́lì. Òun ó sì fi ariwo mú òkúta téńté orí rẹ̀ wá. Ẹ pe orúkọ Jésù Kristi, ẹ má pàdé mà. Sọ pé ìwọ òkè níwájú mi, sọ bẹ́ẹ̀. Ìwọ òkè níwájú mi. Mo pa á ní àṣẹ. Mo pa á ní àṣẹ. Òkè àìríjẹ. Òkè àìríjẹ. Òkè àìrímu. Òkè àìrímu. Òkè àìríṣẹ́. Òkè àìríṣẹ́. Tí ò fẹ́ kí n gbé orí sókè. Tó fẹ́ tú ayé mi ká. Gbọ́rọ̀ Olúwa. Ó yá di pẹ̀tẹ́lẹ̀. Ó yá sọ́dọ̀dúrà. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Akọ wípé wọ òkè níwájú Serubábẹ́lì. Ó di pẹ̀tẹ́lẹ̀. Elia kapali amasatalia. Orua kapari amasatalia kekoliana. Yekeke ni masatalia. Ruka pali amasataya kapara. Ìwọ òkè níwájú mi. Òkè àìríjẹ. Dákẹ́jẹ́. Òkè àìrímu. Òkè àìrínà ìrírò. Tó bẹ́ tú ayé mi ká. Tó bẹ́ kí ayé mi gbérí. Gbọ́rọ̀ Olúwa. Ó yá di pẹ̀tẹ́lẹ̀. Di pẹ̀tẹ́lẹ̀. Di pẹ̀tẹ́lẹ̀. Di gbẹ̀tẹ̀lẹ̀ lórúkọ Jésù Kristi. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà kan sí kí gbàdúrà fún ọ. Yes. Yes. Òun ó sì fi ariwo mú òkúta téńté orí rẹ̀ wá. Yes. Yóò máa kígbe wípé oore ọ̀fẹ́ sí i. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé ìwọ Serubábẹ́lì ni ó pilẹ̀ ilé yìí. Ọwọ́ rẹ ni yóò sì parí rẹ̀. Amen. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa, oore ọ̀fẹ́ tó pọ̀, Olúwa fi bá mi lò kí ọdún yìí tó parí.
ohun tí mo dáwọ́lé àbí ohun tí mo fẹ́, oore ọ̀fẹ́ tí màá fi parí rẹ̀, oore ọ̀fẹ́ tí màá fi rí gbà, Olúwa fi fún mi o, kí oṣù yìí tó parí, kí ọdún yìí tó parí, oore ọ̀fẹ́ ilẹ̀ rírà, oore ọ̀fẹ́ ilé kíkọ́, oore ọ̀fẹ́ mọ́tò, oore ọ̀fẹ́ ìṣerere, oore ọ̀fẹ́ ìrìn àjò, Olúwa fi bá mi ṣe ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́, Olúwa fi fún mi. Ọkùnrin yìí gbàdúrà, obìnrin ó yẹ sọ́dàdúrà lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ ọ̀pọ̀lọpọ̀, Olúwa fi bá mi ṣe, bá mi ṣe, bá mi ṣe. Àtẹ̀mí àtọ́mọ àtẹ́yà, ọkùnrin yìí gbàdúrà, obìnrin yìí gbàdúrà, oore ọ̀fẹ́ púpọ̀ fi bá mi ṣe o, oore ọ̀fẹ́ láti ra ilẹ̀, láti kọ́ ilé, oore ọ̀fẹ́ láti ṣe àṣeparí ohun tí mo dáwọ́lé, oore ọ̀fẹ́ láti rí gbà ohun tí mo nílò. Ó yá fi fún mi, ó yá fi fún mi, ó yá fi fún mi, ó yá fi fún mi. Jésù Kristi Olúwa wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Ìwọ mẹ́rin tí a sọ pé a fẹ́ fi tú ayé rẹ ká, iná Ọlọ́run ó bọ́ọ̀lù bẹ́ẹ̀. Agbára tó lò máa tú ayé rẹ ká nípa agbára àfọ̀ṣẹ máyẹ̀wò olúgbòhùn, èyí tí a wí fọ́gbọ́gbọ́gbọ́ ni tí wọ́n ń pèdè lórí ayé rẹ, iná ó bọ́ọ̀lù bẹ́ẹ̀. Mo ní iná bọ́ọ̀lù, iná bọ́ọ̀lù. Gbogbo agbára tó ní àwọn ọmọ rẹ ò ní gbẹ́rí lórúkọ Jésù, ó yá iná kó jó wọn rú. Òkè àìríjẹ àìrínà àìrílò wájú rẹ bàbá, níwájú rẹ màmá, alia kapalia masatalia rúkà pọ́lì masatalia kaba. Òkè yóò yá di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀. Olórin kan wípé oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi, Jésù kò fò aráyé, ó kú fún mi pẹ́. Oore ọ̀fẹ́ oore ọ̀fẹ́ ṣá yẹ kẹ̀kẹ́ ní mátàdálì àgàbà, gbẹ́kẹ̀lé mi, Jésù kò fò aráyé, ó kú fún mi pẹ́. Gba oore ọ̀fẹ́ púpọ̀. Ayé rẹ, iṣẹ́ rẹ, bí rẹ, márẹ́jì rẹ, gba oore ọ̀fẹ́ púpọ̀. Ohun tí o dáwọ́lé, oore ọ̀fẹ́ láti parí rẹ̀, ó yá gbà á. Ìwọ tó ti ra lẹ̀ ilé tó ti rówó san tán, oore ọ̀fẹ́ láti sanwó yẹ, ó yá gbà á. Ìwọ tó ra lẹ̀ tó ti ṣe foundation tó ń kọ́lé lọ, oore ọ̀fẹ́ láti parí rẹ̀, ó yá gbà á. Oore ọ̀fẹ́ ìrìn àjò lọ sílùú òkè òkun, ó yá gbà á. Oore ọ̀fẹ́ àṣeyọrí ohun gbogbo tó dáwọ́lé, ó yá gbà á. Oore ọ̀fẹ́ ohun tí o fẹ́, ó yá máa rí gbà. Iṣẹ́ tó ń wáyé, ó yá máa rí gbà. Ilé tó fẹ́ kọ́ yẹ, ó yá máa rí kọ́. Ohun rere tó fẹ́ yẹ, ó yá máa ṣe. Ìyàwó tó ń wá kó rí, ọkọ tó ń wá kó rí, ó ní wáyé asán. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́, Ọlọ́run kó kà ọ́ yẹ. Mo ti fi Kristi lọ̀, mo sọ fún pé mo súnmọ́ Ọlọ́run, àǹfààní tó fi ní Kristi tó fi súnmọ́ Ọlọ́run, Ọlọ́run kò fi fún ọ. Ó ní wáyé asán o. Mo gbàdúrà fún iléeṣẹ́ rédíò Káyà rédíò nílùú Àtà ní orílẹ̀-èdè Ghana, iléeṣẹ́ yóò ní jóná. Gbogbo ẹ̀ yóò ṣiṣẹ́ bẹ̀ kẹ́ ní promotion. Mo gbàdúrà fún Alhaji Taofik lórúkọ Jésù, láàrin àwọn pèdèpèdè ayé, ọ̀run kó gbé ọ̀gá, ọ̀run kó gbé ọ̀gá. Mo gbàdúrà fún ìyàwó olóògbé bàbá Káyà Lukman àti àwọn ọmọ rẹ̀, àbọ̀ Ọlọ́run kó dájú lórí wọn. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́, orílẹ̀-èdè Ghana ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tá a jọ ń ṣètò yìí, àdúrà tí yín náà máa gbà. Oore ọ̀fẹ́ Ọlọ́run á pọ̀ sínú ayé yín. Àánú sí o, àánú ti fọ́ o. Èmi náà mo gbàdúrà fún ìpè tó ń sọ̀rọ̀ yìí, kò ní kú kú òjijì. Ìpè yìí máa di nílá, ìpè yìí máa fọ́ o.
ìjọ New Glorious Morning ó máa di ńlá. Ìwọ tó ń gbọ́ mi tó ń ṣàmìyẹ àdúrà rẹ ti gbà. Ní ọjọ́ mẹ́jọ Ọlọ́run á tún kà ọ́ yẹ. Jésù Kristi Olúwa wa. Amen. Jesus name. Ẹ fọ́lọ̀ rédíò Káyà rédíò. Ẹ fọ́lọ̀ AP Oluyemi Jejelayegba. Ẹ fọ́lọ̀ rẹ̀ lórí Facebook, lórí Instagram àti YouTube. Ẹ fọ́lọ̀ prógámù ètò Ọlọ́run Apedahun. And ó máa dà fún yín. Ilé iṣẹ́ ìjọ yìí wà ní ìlú Ọ̀tà ní ìlú Ọ̀tà ibẹ̀ la wà ní Ogun State ní Nàìjíríà. A dà fún yín lórúkọ Jésù. Ó di ọjọ́ mẹ́jọ. Ó dàbọ̀. Aláàfin àjọkẹ́.